ẹ̀ṣọ́ aláàbò. Ẹ̀ṣọ́ aláàbò ibi báyìí ni mí. Ọmọlúàbí. Ó dára láti jẹ́ ọmọlúàbí. Oníṣègùn òyìnbó. Oníṣègùn òyìnbó ni bàbá mi. Ọmọlúàbí. Ọmọlúàbí yáyè láwùjọ. Àwọ̀tẹ́lẹ̀. Àwọ̀tẹ́lẹ̀ mi rẹwà púpọ̀. Àwọ̀tẹ́lẹ̀. Mo wọ àwọ̀tẹ́lẹ̀. Ìlànà. Mo máa ń tẹ̀lé ìlànà. Wọlé. Ṣé mo lè wọlé? O ò lè wọlé. Kí ni? O ní láti kọ́ bí a ti ń kí ni. Kí ni? O ní láti kọ́ bí a ti ń kí ni dáadáa. Òbí. Gbogbo wa la ní òbí. Mo ní òbí. O ní òbí. Àwọn òbí mi wà nínú ilé. Àwọn òbí tìrẹ wà ní ìta. Kí àwọn òbí rẹ. Tani. Tani ẹ́. Ta ni wọ́n? Ta là wá? Ta lo fẹ́ rí? Èmi ni. Ìwọ ni. Àwa ni. Ṣé o ò mọ ẹni tí mo jẹ́ ni? Orúkọ. Kí ni orúkọ rẹ? Kí ni orúkọ mi? Iṣẹ́. Iṣẹ́ kí lò ń ṣe? Iṣẹ́ kí ni mò ń ṣe? Iṣẹ́ kí là ń ṣe? Ẹ̀ṣọ́ aláàbò. Ẹ̀ṣọ́ aláàbò ni mí. Èmi ni ẹ̀ṣọ́ aláàbò ní ibí yìí. Oníṣègùn òyìnbó. Oníṣègùn òyìnbó ni ẹ́. Ẹ̀ṣọ́ aláàbò lèmi. Hey, dúró. Tani ẹ́? Ta ló ń béèrè? Èmi ni mò ń béèrè. Èmi ni ẹ̀ṣọ́ aláàbò fún ibí yìí. Àlejò ni mí. Mo wá jẹun. Níbo lo ti ń bọ̀? Mo ń bọ̀ láti ilé mi. Ẹ káàárọ̀ mọ́. Báwo ni àwọn ará ilé? Inú mi dùn láti rí yín. Mo wà dáadáa. Ó ṣeun tó o béèrè. Ọmọlúàbí ni ẹ́. Nísìnyí, ṣé mo lè wọlé? Àwọn òbí mi ń dúró. Bẹ́ẹ̀ ni. Kí àwọn òbí ẹ fún mi. Nísìnyí mo padà sọ́dọ̀ yín arábìnrin. Kí ni orúkọ yín? Kí ló dé tí o fẹ́ mọ orúkọ mi? Ìlànà nìyẹn. Ṣùgbọ́n o ò béèrè lọ́wọ́ ọmọdékùnrin yẹn pé kí ni orúkọ rẹ̀. Ó dà. Ìtùnú ni orúkọ mi. Kí ni orúkọ tiẹ̀? Ìyẹn ò kàn yín. Ó dà. Ṣé mo lè wọlé? Kíákíá bẹ́ẹ̀ yẹn kọ́. Ọmọ ọdún mélòó ni ẹ́? Kí ló dé tó fẹ́ mọ iye ọmọ ọdún mi? Nítorí pé àgbàlagbà níbí yìí wà fún. Ṣé mo jọ ọmọdé ní ojú ẹ ni? Yé bí mi ní ìbéèrè àgọ́, jẹ́ kí n wọlé. Dúró. Iṣẹ́ kí ló ń ṣe? Oníṣègùn òyìnbó ni mí. Ebi sì ń pa mí. Ṣé mo lè wọlé wá jẹun? Àbí o tún fẹ́ mọ àwọ̀tẹ́lẹ̀ mi ni? Bẹ́ẹ̀ ni. Jọ̀wọ́ sọ fún mi. Ṣó dá ẹ lójú pé ibi ló ti ń ṣiṣẹ́? Aṣiwèrè ni ẹ o. Mo fẹ́ mọ ọ̀gá rẹ̀. Mo ní láti fẹjọ́ rẹ̀ sùn. Madam, ẹ má bínú. Mo kàn ń ṣe àwàdà ni. Ẹ lè wọlé, ṣùgbọ́n kẹ́ tó wọlé, ẹ ní láti da omi sílẹ̀ fún mi. Kúrò lọ́nà fún mi, aláìníṣẹ́ ṣe. Kó o dúpẹ́ tí mi ò bá fi ẹjọ́ rẹ̀ sùn ni o. Ó dára. Ẹ lè fi ẹjọ́ mi sùn,
ṣùgbọ́n kí ẹ tó fi ẹjọ́ mi sùn ó yẹ kí ẹ kọ́ bí wọ́n ti ń kí àgbàlagbà. Kúrò lọ́nà jàre. Ra mi.